ọ̀rọ̀ ọ̀dẹ̀dẹ̀ mi èyí dà èmi má jàmbá ọmọ alágbódúdú gbóòye mẹ́tọ́ àjàgídárí àbẹ̀wò ògùn lọ́rùn ọ̀tẹ̀. ìwọ láwọ àwọn láwo èmi nìkan lọ gbèrè tó bá ṣe rí ni wí. ẹ rí i pé mo gbéyàwó mi láìpẹ́ tí ó sì tún bọ́kùnrin. eré ń bẹ lára aṣọ ní ń bọ̀wọ̀ kàìnkàìn sọ ọmọ pé kàìnkàìn bá sùn lébè ni a sì fi sùn sáyé lọ tó bá ṣe pé lùlá táwọn èèyàn ti rí dọ̀ràn ó yẹ wọn ti mú ọpọ nílẹ̀ kí gbogbo wọn ti sunkún ká ti dákẹ́. èmi tí mo sì wà nídìí ọ̀rọ̀ ẹ̀ nì. ìwọ̀n bá ń títí à ń bẹ̀ wò jáwó tètè máa lọlé mo mọ̀ pé ìrọ́jú pé jẹun kọ́ wá lóògùn ìní ó padà kẹ́yìn gbogbo kìràkìtà. amúnibúni ajá alákẹtàn lákẹtàn kẹjá rẹ̀ tó kẹtàn. kò sí ìlọ̀rọ̀ tó wà ńlẹ̀ o tágbé ń ké tálùkò ń fọ̀n. odídẹrẹ́ ní kétì ẹ̀ ní mẹ̀yà. mẹ̀yà. kònòkó ní gbẹbọ lóde ìsálú ayé. ẹ fẹ́ sọ̀rọ̀ ní ìṣẹ́ lórí ọmọdé ọmọ àwòdì ìyá rẹ̀ tó mà sá òjẹ́ fàwòdì sí i. Arínọlá tọwọ́gbọ́lá sẹ́ni tí ń jẹ́ fẹ̀sà. ọ̀rọ̀ orí ẹ̀bẹ̀ ẹ̀nà kúkú òkè. tí mo bá yẹ sílẹ̀ wọ̀ wọ́n á máa pè ọ́ ní adékànmí bí àwọn aráàlú ó pè kọ́kà á. ẹ̀yin ọmọdé ó ẹ̀yin abọ́dá tí ń bẹ náà fẹ́fẹ́ yẹ parapọ̀ kẹ́ ẹ wá mùjọ mi. ẹ̀yin ọmọdé ẹ̀ ẹ̀yin àgbà náà lẹ ní àgbà tí òbínú lọmọ rẹ̀ pọ̀ ẹ̀jẹ̀ ìbúrẹ́ dákun. kì í ṣèwé ìwádìí ẹ̀ dáadáa. ẹ wò kábíyèsí ẹ̀jẹ̀ méjì àfọ̀rọ̀ lẹ sọ̀rọ̀ balógun tògùdé ó kẹrù dé. àwọn ní bàbá bá òkòkò bàbá adé ẹlẹ́yìn ìgbàbọ̀dọ̀ bàbá kú lẹ̀lẹ̀ wọ́n kẹ́rù akẹ́sọ́ máa wọ́n tẹ́rí gbàsọ ẹnu yá. mo fẹ́ jẹ́ kó jẹ́ pé gbogbo nǹkan tẹ́ ẹ bá kó wá látọjú ogun bẹ́ẹ̀ bá ṣe ń pín tọba láàfin bẹ́ẹ̀ mo fẹ́ máa gba tèmi náà gẹ́gẹ́ bí àrẹ̀mọ náà lù.